Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olùfẹ́ wa, alátìlẹ́yìn wa, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Àdúpẹ́ fún àánú ńlá ńlá tí a tún rí gbà láti tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹta. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ ni fún orúkọ mímọ́ yín o, fún àánú ńlá ńlá yìí o tí kò ṣe fowó rà. Olú ẹgbẹ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ tí a sì gbéyẹ̀wò lé ní kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé, ọjọ́ 24 oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò lé ní sọ wípé ohun tó dájú àti èyí tí kò dọ́gba, apá kẹta. Nígbà tí a mú àkọ́sórí wa nínú ìwé Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógún. Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógún. Gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè ni ó ti ń wá o. Ó sì sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ bàbá ìmọ́lẹ̀ wá, lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí òjìji àyídà. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Genesis orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìléníogún. Genesis orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìléníogún. Níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ooru, ìgbà ẹ̀rùn, ohun òjò àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè tí ó ní fún wa ní èní ọjọ́ ajé. Bí mo ṣe ń ṣe ìkádìí ìjíròrò mi lórí àwọn ohun tó dájú àti ohun tó ń yí padà, mo máa gbìyànjú láti ṣe àpèjúwe wọn gẹ́gẹ́ bí onímọ̀ ìṣirò. Nínú ìmọ̀ ìṣirò, àwọn nǹkan tó dájú ni àwọn nọ́mbà àti òdiwọ̀n tó wà ní iye tó dúró ní gbogbo ìjíròrò tí a fi fúnni. Nígbà tí àwọn èyí tí kò dọ́gba, wọ́n máa ń ṣe ségesège, wọ́n sì máa ń gbára lé àwọn nǹkan mìíràn. Ọlọ́run nìkan ni ó dájú títí di ayérayé, àti pẹ̀lú rẹ̀ kò sí àyídáyidà tàbí ìyípadà òjijì. Ìwé Jákọ́bù orí kìíní ẹsẹ̀ ìkẹtàdínlógún. Nígbà tí a ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àmúyẹ tí kò lè yẹ̀ lánàá, mo máa ṣe ìdámọ̀ àti àlàyé mẹ́ta sí i nínú àwọn ohun tí kò lè yí padà nípa rẹ̀. Àwọn ni òfin rẹ̀, ìfẹ́ rẹ̀ àti àánú rẹ̀. Òfin Ọlọ́run ó ní àwọn ọ̀nà tó ń gbé ṣe nǹkan rẹ̀, wọ́n sì dájú. Wọ́n jẹ́ ìgbéléwọ́ rẹ̀, wọn kò sì lè yí padà láéláé. Ọ̀kan lára àwọn òfin Ọlọ́run fún ìgbéyàwó nípa pé ó jẹ́ ọlá fún gbogbo àwọn ènìyàn kí àkéte kí ó sì wà ní àìléèrí ṣáájú ìgbéyàwó. Ìwé Hébérù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹrin. Tí ó bá wá sọ pé kí ènìyàn kí ó ṣe ìgbéyàwó kí wọ́n tó ní àjọṣepọ̀, òfin yẹn kò yí padà rárá o, kò sì ní yí padà nítorí ayé ti yí padà. Nítorí òfin ìjọba ti fàyè gba ìṣekúṣe, ṣùgbọ́n òfin Ọlọ́run wà síbẹ̀, ó sì dájú nísinsìnyí àti ní gbogbo ọjọ́. Òfin ìgbéyàwó mìíràn ni pé ó wà láàárín ọkùnrin àti obìnrin, àti láti àwọn tọkọtaya àkọ́kọ́ àti jálẹ̀ nínú Bíbélì. A rí i pé Ọlọ́run kò yẹ ìpìlẹ̀ rẹ̀ o. Ìlànà Ọlọ́run ni pé kí ọkùnrin kí ó fi ìyá òun bàbá rẹ̀ sílẹ̀, kí ó sì fà mọ́ aya rẹ̀ nìkan ṣoṣo. Ìwé Genesis orí ìkejì ẹsẹ̀ ìkẹrìnléníogún. Bákan náà, ìlànà Ọlọ́run ní ti gbígbìn àti kíkórè ó wà síbẹ̀. Ọlọ́run ni ó ní àwọn òfin fún gbogbo ẹ̀ka ayé. Tí ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ ìgbádùn ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún rẹ̀, ó gbọ́dọ̀ kọ́ láti gbé nínú àwọn ìlànà rẹ̀. Ìpìlẹ̀ rẹ̀ dájú o,
ṣùgbọ́n o gbọ́dọ̀ yapa kúrò nínú ẹ̀ṣẹ̀ kí o sì jẹ́ ẹni tí ó máa jẹ nínú ìbùkún rẹ̀. Ìwé Tímótì kejì orí ìkejì ẹsẹ̀ 19. Àánú Olúwa àti ìfẹ́ rẹ̀ tó dúró ṣinṣin kò lè yẹ̀ o. Fún àpẹẹrẹ, nítorí ìfẹ́ àti àánú rẹ̀ tó dájú sí ènìyàn kò fẹ́ kí ẹnikẹ́ni ṣègbé. Ìwé Tímótì kínní orí ìkejì ẹsẹ̀ 4. Ìfẹ́ Ọlọ́run fún ọ ó dájú o. Ìwé Kọ́ríńtì kínní orí 13 ẹsẹ̀ 8. Ìfẹ́ rẹ̀ tó dúró ṣinṣin kò lè yẹ̀. Àánú rẹ̀ kò lè dé òpin. Ọ̀tun ni wọ́n ní òwúrọ̀. Ẹ̀kún Jeremáyà orí 3 orí 22 títí dé orí 23. Tí o bá ní ìrírí àánú rẹ̀ tó tayọ ní àná, retí ohun mìíràn lónìí, nítorí Ọlọ́run fúnni ní ọ̀tun ní òwúrọ̀. Ó ń gbé ẹrù àwọn àyànfẹ́ rẹ̀ lójoojúmọ́. Ìwé orin Dáfídì orí 150 ẹsẹ̀ 19. Olùfẹ́, Ọlọ́run jẹ́ ohun tó dájú, ó sì lè gbẹ́kẹ̀lé pátápátá. Gbẹ́kẹ̀lé pẹ̀lú gbogbo ọkàn rẹ, yóò sì jẹ́ ààbò fún ọkàn rẹ láàárín gbogbo àyídáyidà ayé yìí. Ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 19. Kókó ọ̀rọ̀: ohun gbogbo lè kùnà kí ó sì yí padà, ṣùgbọ́n òfin Ọlọ́run àti ìfẹ́ rẹ̀ ó dúró dájú. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run ìyanu, ohun gbogbo lè kùnà kí ó yí padà o, ṣùgbọ́n ìwọ Ọlọ́run o kò yí padà. Májẹ̀mú rẹ, ète rẹ àti àwọn ọ̀rọ̀ tí o ti sọ sínú ayé mi ní rere, Olúwa, ọ̀tá má ṣe jẹ́ kó yí padà. Jẹ́ kó wá sí ìmúṣẹ àti agbára láti dúró ṣinṣin nínú ọ̀rọ̀ rẹ. Yọ̀ǹda rẹ̀ fún mi. Yóò sì rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Náání ohun ànílà náání o. Ó dàbọ̀.